kògbókògbó òun ni torógbó rírádún tọrọdún o kògbó bí olúgbogbo tìrìgbò ni Ọlálékan tí sọjọ́bí lónìí mo wá kí o. ẹ bá ń pè é bí ológun ẹrú o ẹ bá ń pọ̀ Lálékan Àjàó Ọláléyẹ bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ o bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ bóyá sì jẹ́ mi ní o tèmi agbanakí náà ni mò ń kí i lọ́wọ́lọ́wọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ máa gbọ́ òkú ọjọ́ bí òní ọdọọdún lóró gbogbo ọdọọdún lẹ́wà wà ní ara pápá lábẹ́ tìrì kìjà lábẹ́ ẹ̀sìn òjòjò níṣòwò kọ́mọ́lé náà jà àkókò kò lárọ̀ tá a lè ọmọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣú o kò láṣẹ ìsàmọ́dún ó ti sọdún ìyóhùn ni ó ṣe tẹ̀mí sí nínú owó nínú ọ̀la nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ mọ́ wá ní kò gbẹ́ràn lẹ́kọ̀ọ́ dìde ó di palọ̀ bàbá tó bí ọlọ́mọ Ògbómọ̀ṣọ́ ní tẹ́lẹ̀ o ọmọ àfọkọjà náà ni mò ń kí i lọ́wọ́lọ́wọ́ ọmọ àjọba ló lélẹ̀ Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀júgun ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ lápè títí tòdò Ògbómọ̀ṣọ́ o níbi wọ́n gbé gbórí akọni fákọ̀ níjẹ̀ ogun kan ò jajaja o mo lógun kò jajaja kó jalù bàbá tó bí ọlọ́mọ ajílété ló ní ká pè bí mọ́nú ká wá ṣe bí ẹni yóò lé àwọn bàbá rẹ̀ Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀júgun náà ni mò ń kí i lọ́wọ́lọ́wọ́ mẹ́bẹ́ yìí lọ́mọ àjíjẹ́ka ọmọ àjíjẹ́ka ọmọ àjíjẹ́ka kátùmù kọ̀yàngàn lé àwọn bàbá rẹ̀ àṣẹ ìsàmọ́dún o àgbàna kí o mọ ní fọdún ìsòpin lágbára Ọlọ́run ọba kí kàǹgì náà ni ò kí i lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ tí ẹ bá ń já mo ní ọmọ mi kan rárá o Òṣùpá akéwì lèmi jẹ́ o àfijọ́ akéwì ìtòkò òde ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé ọmọ Àjẹ̀bí ọmọ Àjẹ̀bí jẹ́ karahun happy birthday to you o Ọlálékan Àjàó Ọláléyẹ tí sọjọ́bí lónìí mo wá kí kórìjọ́ pẹ́ láyé o kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run.